الله لا قوة إلا بالله ما شاء الله لا قوة إلا بالله النبي أسكتي أتبي باتدا أتعوزة تبتي أفنشي قطاني أنا دفنهم الحمد لله أنا لا سنداني كجباتي إلا برام تعرفي أفهم ما كيا gẹ́gẹ́ bí ẹ̀tọ́ àti bó ti yẹ àsìkò yìí ò lè tó orí àwọn tí ọlọ́run kí dandan wọn bẹ ń jòkó láfa pàápàá jùlọ bàbá wa àgbà tó lọ sórí fún bàbá kórédé ẹ rí pé kórédé lóòótọ́ ẹ mọ̀mọ́ kórédé ان للاسماء في المسميات اثار انا بلونكي اما كيسو كتابا سوما تبا سي ولون اتا سي نيومي بابا بودوف كما الله حياته يا ريكو ينا رو كوجي اسمي لي جادي بابا يا اتي بابا نوكو كان افا يروكي tẹ́sọ̀ dúró kọrin ọba mọ̀dẹ́rù náwọn nípa bá kí mo wọ́ yí ó sì tọ́ sí tó rò ní chairman gbogbo àwọn àfàfà àti mọ̀kàdámù lọ́wọ́lọ́ báyìí kò sì mọ̀ pé ń pè wọ́n lọ́rọ̀ nígbé mọ̀ kí fóònù wọ́n máa wí èyí náà ní jẹ́pá wa náà ní jìtá àti iṣẹ́ adágbogbo kalẹ̀ tó ọba nípa wa náà máa wí ni àní máa wí a máa wí ní olówó ìdá àwọn tá wílà náà ń gbọ́wọ́ gbìdà tó lọ́wọ́ fi gbé fẹ́ lómi tí wọ́n bá ti gbé kalẹ̀ ó sinmi wọ́n sì máa dúpẹ́ tó ọba ọmọ pẹ́ẹ́dá gọmọ kó wọ́n sọ̀rọ̀ ẹni tó dà lẹ́ nísìnyí sọ̀rọ̀ tó pọ̀ àbá máa kama sí lọ́kọ̀ọ̀kan ṣùgbọ́n àwọn tí wílà wà ní wọn kalẹ̀ tí ó sì gbà wọ́ọ̀dù ẹ sì wà wọn yá dáadáa tó jòkó yìí tẹ̀sí afarabalẹ̀ fọ́lọ́wọ́n tàná muhammad ẹ sì wọ́n nẹ́bí wọn sallallahu alayhi wa sallam àwọn èèyàn mi lọ pé àwọn àfáàlù mọ́kìlì náà làáfẹ́ mọ̀ ní àyè ìmọ̀ dáadáa tá a pe ọmọ ọmọ wa tá a kú sí fowó lẹ̀ sẹ́ni pé ọjọ́ òní ti yàtọ̀ sí tàná àwọn bàbá kórédé yìí àti àwọn bàbá àgbàlagbà yóò máa wọ̀ pé ààrẹ sáwọn ọmọ kí náà ní náwó báyìí abẹ́ ẹ̀ máa wọ̀ ọ́ torí kò rí bẹ́ẹ̀ lásìkò tí yín fa wọn kékeré ni wọ́n tó rí ké táwọn ké táwọn tó wá fẹ́ sísìn àfá káfó tó wá sèsì ọ̀dá wọn ó sèsì ọ̀dá wọn ẹ̀bù ká tari lọ́jà wọn káfá mi ó yọ̀dá ọmọ rẹ̀ bá ti ń kéré ẹ̀kan lẹ́sí ọ̀dá mi yọ̀dá wọn lẹ́kan lẹ́kan kò lè ti ká sí kídímà kò lè ti ká sí hadiya kò lè ti ziyara kò lè ti ká sí itiram àwọn jisowo akéwòkọwò akéwòkọlá akéwòkanyin akéwòkọlá dáadáa ní sọ fún àwọn ata sẹmẹtì nínú kábà pé hẹ àwọn mọdánà ọlọrun jẹ àríṣà o nítorí pé àwọn tí ń kéwúrà ọkùnrin kó bẹ tí ń kéwúrà ní àti jẹta ó sì jòkó ni wọn ké ogún ọdún ọgbọn ọdún ogójì ọdún tẹlómi ìdarúgbó sílé kéwú ni ṣùgbọn bàbá ní ọdún mẹrin ẹ máa dàfà ẹ bá ti ṣe ọdún mẹjọ sí i kò síbi tẹ ní déláyé ọlọrun sì gbà bẹ. alhamdulilá tó bá yẹ pé lónìí wọ́n débi kan pé markas àsájà máa dúpẹ́ alhamdulilá ọpẹ́ mẹ́ta náà máa dá o ọpẹ́ àkọ́kọ́ ni ká má bàṣẹ jẹ fún ṣẹ o ṣe bá mi gbọ́ yé ká má bàṣẹ jẹ fún oníṣẹ́ ẹkún tíṣà adamu sun tíṣà kamari sun tí baba alágbájí sun tí baba alámúnigun sun tí gbogbo àwọn baba ń sunlẹ̀ yorùbá alẹ́sẹ̀yìn lẹ́dẹ̀ẹ́ ní kírun lọ́sọ̀gbọ́ lábẹ́kúta níjẹ̀bú ní gbogbo ilẹ̀ yorùbá tí àwọn àfáà wá dé lẹ́yìn tiwọn yóò kamali kéré sáwọn akátá ti lọ tí wọn dáhùn kéré sáwọn akátá lọ́jọ́ èrí ní àbádáyé ibi táwọn náà ti síra ni pé wọn jìtá lára àwọn tó ṣáájú wọn àwa ti ń jìtá níṣẹ́ o
Ara lọ́wọ́ ẹni tó dẹ́rẹ́ lọ́dọ̀ bàbá ọ̀rọ̀ kí àti mùtúrù sájò fóyì. Ìyẹn mẹ́lọ wọn rí kí wọn. Àbí bí wọ́n bá tún dóde tí wọ́n máa kàn wọ́n lábùkù. Bí àtẹ́rí kò dìde nù. Sọ ẹ má jẹ́ á síbẹ̀ ọmú ẹ jẹ́ á dúpẹ́ ká mọ orin fọ́nrán mi. Ọpẹ́ kejì tá a dá. Òun ní kájí aláka ọ wà pẹ̀lú ọlọ́run. Kọ́ mọ̀ pípọ̀ làwọn àfáà sáàmà ní ìtìlí yìí. Ọ̀tọ̀ ní káka àfáà wọn lábùkù. Ká má kàn wọn lábùkù ká má dasẹ́ wọn rú. Òun ni mo wí lákòókò. Ẹlẹ́ẹ̀kejì ni kí a dọ́lọ̀ mọ̀. Má ń dàn lápé ìjòkó tó àjòkó ìjòkó pé à ń ṣe sófin ni. Abdulela. Bárítà tá a sì wá máa gbóòràn ọtí ní àyínsì. Tó ti di fáàrí tẹ́lẹ̀. Kàdémọ́lúdì káwọn kò démọ́lúdì. Kẹ máa gbóòràn ọtí lóṣù kẹsì máa he igbó aláṣẹmu. Àbí lálọ́nu ẹlẹ́pẹ̀ alájàmu. Kìsìkìrì ọmọ wa lọ ọlọ́tún lóṣì. Kì í ṣe tá ni ọtẹ ọgbà lọ́tún. Kí á rúta àti má rúta ọtẹ ọgbà lóṣì. Kẹ máa gbó sísí gèdè. Níbi ìjùkọ́ àwọn tá a pè lẹ́ni ọlọ́run. Wọ́n dàbí pé tí ń kásẹ̀ díẹ̀ díẹ̀. Àwọn tọ́rọ̀ ti ẹ̀yìn àwọn aláyẹ̀ ní tọ́yìn ẹ̀ ti wà. Táwọn onígbòsí ti ń jẹ́ tàṣáwùfù rárá. Ẹni tó ṣe tàṣáwùfù ní sọ́wọ́ wa mọ̀ pé àwọn ọlọ́pàá ń bẹ ń tàwọ̀. Tí wọ́n sì mú yàn. Ọlọ́run sàwọn náà lẹ́sàn-án rí tẹ́bá láníyàn rí. Ẹlẹ́ẹ̀kẹta, kó làádọ́ ṣe ní bọ̀ lájẹ́ kalẹ̀ fáwọn tí ń bọ̀. Àwọn ti ríṣẹ́ wọn ṣe gbọ́dọ̀ fi mọ̀ ráyè jẹ tó wa. Ìbálàgbàjẹ́ ọ̀ráyè jẹ tó wa. Bàbá ní Mọ́sígbá. Bàbá Tájúlẹ̀ Adábì bàbá wa ní agbárígò kú àfà. Agbárígò tó mọ bàbá dáadáa ni wọ́n. Àbí Allah Ta'ala àlù. Wọ́n tó dáko. Wàláì wọ́n tó dáko. Bàbá wa ní Samsudeen Dizis. Àbí Allah Ta'ala àlù. À lè dáko wọ́n tó bàbá Pásárù Lágbàjì. Àbí Allah Ta'ala àlù. Farabalẹ̀. Má fi rọ̀bí ẹ̀dàrú. Bàbá wa ní Pásárù Àdámúgbá. Bàbá Sàláàtì. Àwọn kan wá wà já pé kọ̀rọ̀ ni wọ́n wà. Àwọn náà ti ẹ̀fẹ́ kán dákọ̀ àwọn. Múlá fi sọ fún àfáà múmìnì pé máa ń dàgbà ọgbọ̀n ọdún nìyí. Bó ọlọ́gbọ̀n ọdún yóò ṣe ní ọlọ́run níjọ́ já sí wọn. Wọ́n tún wá tún súnmọ́ lọ́hùn sí i. Lọ́rọ́ bá bàbá láyé mi, bàbá yẹn. Àwọn ò sì dúró lọ́dọ̀ ọlọ́run gbà kan. Àwọn òróde pé bí wọ́n ti ń pèdè yìí, àwọn ni wọ́n ṣiṣẹ́ kalẹ̀ lọ tẹ̀lé o. Bóòlù wọn ló ń ṣiṣẹ́ kalẹ̀ fáwọn ọmọ. Tá a ní gbọ́nà ẹ̀bú tí ò ní jọtọ̀ lọ́hùn torí àsìkò. Agbádùn tí gbogbo wa ti ṣe látara. Àti wá sí Jíṣẹ́ Ibrahim sí. Oníṣẹ́ wá sí níbì kankan mọ́ bẹ̀rù ọlọ́run. Wàláì. Torí kò kú lọ́dọ̀ ọlọ́run nígbà kan. Kó túbà ta ṣe lánàá lọ́dọ̀ àmì ọlọ́run. Òun ni wípé màmú lásìkò Adamu Sọ́mbì kan tàárí kò dáwà. Wípé kí láǹfààní fún àyídá tó tàdá yòó. Níyàn jẹ́lẹ́sì ìjẹ́ súnfí. Àtúntò sí tàlẹ́ aláàkàtà máa rọ́bì. Pájá pé àìsípò wọn lọ́wọ́ bá rẹ̀ yí dandé. Láì tí ìyọjú síbi kan sún sẹ́yìn díẹ̀. Ní màá rí àwọn afá àjọjọ. Kọ́jà pé àláàkà ń bẹ láàrin wa pẹ̀lú ṣé àláàkà dáadáa ń bẹ láàrin wa pẹ̀lú ọlọ́run. Kéwùn náà láfi ń dá tá ń dáwò yìí. Ìrìn ńláńlá, mọ́tò ńláńlá, aṣọ ńláńlá, jíjẹ mú bùkátà. Tálákọ̀wé ò rínú ẹ̀. Tólóṣèlú mi ò rínú ẹ̀. Tólóògùn mi ò rínú ẹ̀. Tí gbogbo àwọn tí wọ́n ṣe wàhálà láyé jù wá lọ ò rínú ẹ̀. Wọ́n ò mọ̀mọ́ nínú ẹ̀ o. Ẹni bá sì nínú ẹ̀ wàhálà tí ń ṣe òkéré o. Ẹwo táwọn olóṣèlú fojú ara wọn kí wọ́n tó dépò. Ẹ̀wọ́ táwọn ọlọ́jà rí lẹ́mọ̀ nínú ọjà wọn. Wọ́n rìn lọ́sàn-án, wọ́n rìn lóru. Ẹ wá ohun tí àwọn olóògùn ń rí. Wọ́n jáwé lọ́sàn-án, wọ́n jáwé lóru, wọ́n wọnú gbó lọ, wọ́n pofọ̀, wọ́n pègèdè, wọ́n bá jàná pàdé. Kí ni wàhálà táwọn oníkéwu ṣe tọ́lọ̀ fi yan ọmọ ọ̀run báyìí? Ẹ má jẹ́ àṣà ìmoore sọ́lọ̀. Ẹ má jẹ́ àṣà ìmoore sáwọn àfáà wa. Ẹ má jẹ́ àṣà ìmoore sọ́lọ̀. Ẹ má jẹ́ àbọ̀ lájẹ́ fáwọn tí ń bọ̀. Ní nǹkan bí ọdún mélòó sẹ́yìn tí mo ronú títí èmi náà wá ní á jẹ́ ṣe kò sídà. Kò sídà ń nìkan lókùtì mọ̀ bẹ́ẹ̀ ṣe sí.
have a power for me to go to the room. Come in Tarantino, I'm an institute of Mordecai. As a Belgian, the South, you know, Islam, then can be for something years. Our Jama been an ethnic. You don't know who young women. You know, then the Kalevi is a very Kalevi. He sent us in your 5 years. Wọ́n á dúpẹ́ pé ẹnikẹ́ni tó a bá pè ń kọ́ nìyẹn lọ́dọ̀ wa ẹ bà bẹ́ẹ̀. Níta bá ní ti jà níyà ni ẹ bà bẹ́ẹ̀. Kódà àwọn àgbààgbà jóná. Àwọn náà ń dúpẹ́ lọ́dọ̀ lọ pé ń gbà táwọn gbọ́ pé a ṣe jámọ̀ bí náà ní ìsinlẹ̀yìn. Ìlú ìwọ ni eléyìí tó fi sí wà báyìí inú kọ̀díyà tó fi wà báyìí inú ti já níyà. Èmi ara ẹni ti dúpẹ́ tọ̀. Torí mi kọ́ ni ìsìn Ọlọ́run ló ṣe. Mo sì ní dẹ̀lí Zaira, mo ní dẹ̀lí lórí Pátínà. Mo sì sọ fún abẹ́rẹ́ à. Gájú mo rí ni ó ní à. Àmọ́ ti jà ní ẹ̀rí mi, ọ gbọ́dọ̀ fi ti jà ní ẹ̀rẹ́. Kí sì ni Kọ̀díríà àmọ́ lọ sí àmọ́ ògbọ́dọ̀ fi ti jà ní ẹ̀rẹ́. Mo tún wá bá àwọn àgbààgbà fàpàdé nílẹ̀ dúdú àti ilẹ̀ Lágbáwá. Àdìyó mú kìlọ̀ ní jámọ̀ ọ̀bẹ yín ní Tókè Sòfíà. Sọ̀rọ̀ kápákápá Tókè Sòfíà pọ̀. À wọ́n láwọn àbá tó ṣe ń bẹ àmọ́ wọn. Mo bí wọ́n bá ṣe wọ bàbá wa Amagunla. Wọ́n ní á bí mo ti jòkó yìí mo lè fún Kọ̀díríà lọ́wọ́ tí ó sì ní òṣòlù. Mo sì gbà á mo gba yìí sí ní ẹ̀. Wọ́n dọ̀ bá bá Nílẹ̀ Sàlá àti àwọn tó gbà mí kan. Àwọn àbí bàbá Nura kí mi jẹ́ wá mórí di wa wọ́n ní á. Kò sọ sí àti yìí ni. Àmọ́ kò sí ìrìn tó ṣéwù kan ó rìn. Tí ò wá ní gbẹ́sẹ̀ lé tí ṣéwù kan ti kọjá lórí ẹ̀. Kò sí ilẹ̀ ilẹ̀ tó ṣòfò mọ́. Gbogbo ilẹ̀ ní ṣéwù ti kọjá lórí ẹ̀. Lórí ẹsẹ̀ nìkan lọ́gbẹ̀ẹ́sẹ̀. Òfin tó wà ń bẹ̀ ló le. Ẹ̀bá tá a wá ń ṣe bẹ́ẹ̀ ni. Àwọn wá jẹ́ tìjà níyà. Akéwìn ní òru. Àfa lọ́wọ́ ṣe tìjà ní ọ̀la. Wọ́n fẹ́ ṣe tìjà ní ọ̀dà kù. Bọ́ bá ti dé gbèdéke kan, wọ́n ní ẹwà lèmi mo ní wá lọ fún àgbà. Lọ́dọ̀ bàbá. Àwọn tó sì lọ kì í sọ̀rọ̀ nìkan. Àwọn yẹn ẹ̀kẹ́ wá lọ ní Sàláàtì. Ẹ̀kẹ́ wá lọ báyìí. Ẹ̀kẹ́ lọ dọ́dọ́ ńlá mi. Ẹ̀kẹ́ lọ pàkátà ní owó yìí títí bàbá mi ti gbà tì. Mo ní sínsílà àwọn lọ́dọ̀. Sísà ni wọ́n sọ Akim bẹ lọ́dọ̀ mi. Sínsílà bàbá wa dánlá mi ti jà ní àní bẹ lọ́dọ̀ mi. Sínsílà ti Kọ̀díríà ń bẹ lọ́dọ̀ mi. Sínsílà ti Kọ̀díríà Fàrídíà ní Masar. Sínsílà ti Margani, Aṣeek Margani. Wọ́n ta lọ sí Dawra. Mo gba àpàdé ń bẹ̀ nǹkan fún mi sínú àkàn fún mi lọ́wọ́. Ìkíláàsì wa jẹ́ ti bàbá wa ṣé òkèrè. Ọlọ́run dárí. Ọmọ kí wà bẹ́ẹ̀ ilé àásì ni wọ́n. Gbogbo sẹ́wọ̀n yìí àgbà àgbìyànjú kínkìnkín. Gbogbo ìlú wa ní income tó mú wa. Ṣùgbọ́n kìrì pé ọ̀fẹ́ polú ọjà, bọ́ bá polú ọjà, ó pọ̀ ọjà àwọn nǹkan jẹ́. Wọ́n pẹ́ tọ́lọ́ la fẹ́ ṣe jámọ̀ owó bí ìbá ṣe bí olúwa ó ti parẹ́. Kọ́ wa jẹ́ pé nìkan nú àwọn tó rìn lọ́wọ́ wa ṣoògùn ọdún di ọ̀nà yìí. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Alhamdulilah. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Alhamdulilah. Àwọn yẹn dìde wọ́n lọ bá bàbá lóṣòdì. Ẹ̀gbọ́n tẹ́nìkan ṣe lágége ni ọ̀rẹ́ mi. Ẹ̀ẹ̀kan lọ́wọ́ bàbá bá gbà pé ẹ̀gbọ́n tẹ́nìkan ló ń ṣe lágége ni. Àwọn yẹn já máa wo. Gbàtí ìtọ́dún márùn-ún. Tọ́wẹ́ pé lóòótọ́ ni. Gbàtí ìtọ́dún mẹ́wàá. Tọ́wẹ́ pé lóòótọ́ ni. Gbàtí ìtọ́gún ọdún. Tọ́wẹ́ pé lóòótọ́ ni. Tọ́ àdúgbò lọ́dọ̀ ọ̀rọ̀ àti ìjọ òótọ́ ta fi rọ́gbọ̀n ọdún tẹ́nìkan. Tá a bá tún dọ́dọ̀ ẹ̀rọ ní àtún gbogbo ọdún àtún. Ìlú orí Islam fúnra ẹ̀ yóò di 50 years tó bá dọ̀dọ̀ dín mọ́. Ọlọ́run kọ́ sọ àdìgbà náà lọ. Èyí tí ń wí àfi dúpẹ́ ni o. Àfi dúpẹ́ ni wọ́n á nínú dàdílù tí mo rí pé bàbá sí Ádámù ni àna kọ́ọ̀dì rí yó. Wọ́n á na ti ìjà nìyó. Bàbá sọ ọlọ́rọ̀ èmi wá ń sọ wọn. Mo sọ wọn lọ́dún àgbàlagbà ni mo gbé. Èyí máa wò wọ́n tẹ́sẹ̀tẹ́sẹ̀. Wọ́n wá jẹ́ ní nǹkan kú lára wọn púpọ̀. Kásọ lọ́wọ́ kọ́ sọ ẹlòmíì kú. Àmọ́ pé ibi tá a ti ń bọ̀ láti ilé tá àwọn àgbàlagbà sọ. Àwọn náà wá máa pè ń sọ àwọn. Alhamdulilah. Dáhùn ni wọ́n wá lọ́dọ̀ àfọ́bílálà. Ìwọ́ ìgbọ̀rọ̀ ayé. Táwọn tó jù mí lọ sí wà. Ìlọ́dọ̀ àfọ́bílálà òní tó bí símilà. Dáhùn wá lọ sọ́dọ̀ àfọ́ àdánlá mi. Ọ wá tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó pọ̀.
tó yẹ pé àkíyèsí wọn ni kí ó dàbí kó mọ ibi tí ìran rẹ kò ní ṣiṣẹ́ jẹ. Mo sì tọ́lọ̀ bàbá bí lára àwọn ti kó iṣẹ́ fún mi pé ó yìí fún bàbá sí Ádámù ní kílé ìfún bàbá mi yìí fún dáyẹ sẹ́rífà bí méjìlì lágége mo ti sọ ọ́ lágbo àfáyín náà rí omi iṣẹ́ ìbàdí tí wọ́n fi so tí wọ́n fi sọ kẹtìkan nínú báàbò tasarufu àti tẹ̀sírì pẹ̀lú ọkọ náà wọ́n ní wúwa lọ́wọ́ ní sì ń dààmú ni wọ́n bá ń gbé fún sẹ́rífà bí méjìlì lágége mo sì jíṣẹ́ fún ṣéwù ṣéwù wá bí wípé kí ni wọ́n fún wọn mo ní àwọn fún mi kankan o wọ́n sì fún mi ti bàbá bí lálá ní tiẹ̀ ní ti ṣéwù ní gbogbo ẹ̀kọ́ kún fún ṣéwù bàbá bí báraka náà kú kalẹ̀ tí wọ́n lè tẹ́nìkan wípé wọ́n ní fún yín ní ìpínlẹ̀ àwọn fún mi lélẹ̀ tá ni wọ́n jẹ́ fún ọ ní nǹkan tí bàbá rẹ lọ́rùn lọ. Sórí ọ̀ ajẹ́rẹ́ gbogbo ẹ̀fà àgbọ̀dọ̀ sórí òjòrè gbogbo ẹ̀fà yìí tó ìdí eléyìí èèyàn ní máa ma fi tóun lọ ariwo ta igbó ní nǹkan o kò láì wọ́n lè máa pariwo rẹ láyé ní àyè tó sì lọ́dọ̀ lọ́dọ̀ ọlọ́run wọ́n sì lè pariwo rẹ láyé ní tóun ní nǹkan kan lọ́dọ̀ ọlọ́run. Kọ̀sídà ni ẹ kí mo dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run nígbà tí nǹkan ṣẹlẹ̀ tí ṣẹlẹ̀ tí ṣẹlẹ̀. Ọba àwọn onítọ́ ń bẹ lágbàáyé kan tá a pé kò sí lágbàáyé kò sàgbàáyé kan ọba tó ní gbogbo ẹ̀. Ọkùnà ń gbọ́ àhò àrọ́bọ̀ ẹ̀lẹ́ àlẹ́ mi wà húwà bí ilé ọbọ̀ kí wà bí kò lè dọ̀là. Allah, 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 Allah
Hola, para la casa.
Confession stage, confession stage. I want to show you me. Oh,
Yes, I am.